Africa Content TV. Àwọn Aláàfin tó ti jẹ ní ilẹ̀ Ọ̀yọ́ ní ilẹ̀ Yorùbá ó jẹ́ Aláàfin kẹta tí a bá wò. Ọ̀rànmíyàn ni Aláàfin àkọ́kọ́ tó dẹ̀ jẹ́ pé Dàda Àjùwọ̀n ni Aláàfin Àjàká tó jẹ́ Aláàfin ẹ̀kejì tó tóbi pé ó kan Ṣàngó. Mo wá fẹ́ yán kíní kan fún yín tí orúkọ kábíyèsí tá ń pè lénìí ó wá láti pípé bá a ṣe máa ń pe Aláàfin Ṣàngó. Aláàfin Ṣàngó jẹ́ ẹni takuntakun jagunjagun ni Aláàfin Ṣàngó jẹ́ tó dẹ̀ jẹ́ pé ó sa gbogbo ipá láti rí pé ogun ò wọ ìlú Ọ̀yọ́ ní ọjọ́ náà ní àsìkò tiẹ̀. Gbogbo ohun tó bá dẹ̀ ti ń sọ náà ní abẹ́gé. Àwọn èèyàn máa ń rò pé ẹ fi títí Aláàfin Ṣàngó ó yàtọ̀. Kò sẹ́ni tó ṣe é bí o, kò sẹ́ni tó lè bí kábíyèsí, kò sí ẹnìkankan. Ohun tó bá ti wí lábẹ́gẹ́ o, kò sí ẹnìkan tó lè ní pé bákan ni ti tòun ṣe jẹ́ tó lè fọwọ́ la idà kábíyèsí Ṣàngó. Láti ipa pé àwọn èèyàn máa ń sọ kábíyèsí náà ni a ti mú kábíyèsí tí ó dẹ̀ wà fún gbogbo ilẹ̀ Yorùbá lẹ́nu. Gbogbo Yorùbá tábà mọ́ sọ á ní kábíyèsí tó dẹ̀ wà fún gbogbo wa. Nǹkan ẹ̀kejì tí mo tún fẹ́ ká mọ̀ lẹ́nìí lẹ́yìn ìgbà tí Àjàká jọba, Dàda Àjàká tó jọba ní Ṣàngó jọba. Òwe náà ẹ mọ́ gbàgbé o, àmọ́ palówe á ní Dàda ò lè jà ó lábúrò tó gbójúlé. Bí Dàda Àjàká ó tilẹ̀ jẹ́ pé ó jẹ́ nìkan tó jẹ́ pé oníwà pẹ̀lẹ́ ni tí ò kì í láìkí ìwà jàgídíjàgan lọ bẹ́ẹ̀. Àwọn èèyàn máa fẹ́ fọwọ́ pa ojú ìdá rẹ̀ tó dẹ̀ jẹ́ pé Ṣàngó ní láti jẹ ọba, wọ́n ní ó ní láti yẹ̀bá fún Ṣàngó tí Ṣàngó bọ́ síbẹ̀ tí Ṣàngó wà bẹ́ẹ̀ fún ọjọ́ méje. Ìyẹn ni àwọn èèyàn máa sọ wọ́n mọ̀ ní Dàda ò lè jà ó lábúrò tó gbójúlé. Fún ọdún Ṣàngó táwa ń ṣe lénìí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo bá gbogbo ọmọ ìlú Ọ̀yọ́ ilẹ̀ Yorùbá gbogbo apáta ni mo bá yín yọ̀ o, torí pé ọdún Ṣàngó tá à ń ṣe yìí, Ṣàngó jẹ́ ara òrìṣà àkọ́kọ́ tí àwọn UNESCO tí wọ́n fọwọ́ sí ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní àgbáyé. Bíbọ Ṣàngó yìí ìwà ṣe pé ní orílẹ̀-èdè wa Nàìjíríà ń bí yìí ni o. Bí wọ́n ṣe ń ṣe ní Brazil, ni wọ́n ṣe ní Chile, ni wọ́n ṣe ní Ecuador àti orílẹ̀-èdè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó dẹ̀ jẹ́ pé àwọn orílẹ̀-èdè tí wọ́n ti ń bọ́ tó dẹ̀ ti ń ṣe Ṣàngó yìí ó lé ní 40 orílẹ̀-èdè. Èmi bá yín yọ̀ o, báyìí lámọ̀ rí o, àní rí báyìí báyìí. Lásìkò tiwa tàdé ń sọdún yìí, èkó kébí èkó, ẹyẹ kébí ẹyẹ o, ewúrẹ́ ó fọhùn bí ewúrẹ́ o, àní ṣìṣe o, ọwọ́ ọ̀tá ò ní ká wá o. Mo dúpẹ́ gidi gan ni, mo dúpẹ́ ẹ ṣé gidi gan.